tẹlẹwa e kaabo sori to wa to yin eto egbe yo le pisi oruko yin ejo ati bi te ti pe wa eka le sa akosi ni yes sir. Ah, Sabalu. Sabalu so la kala. Ah, mo idile balogun la ti wa. To, e ka wo sori eto. E ku tu. Olorun ni dokolo yiru. Ami, e se gbe. Be se mu le kese yen, e de munu mi dun. Ah, to thank you. Ba se bi ibi odo eto ri ilu ti baba temi. Kolo wala gbe lo, ko ma da wa lam. Amen. Amen. Se ri gugu e da fa laye to ba fe lu se mi aye. O gbọlọ gba pẹlu gbọlọ ba se tun kọ ni lati gba fọlọn ti en ba de be be ni ti en ba de to ba ko mo ikere opo ndo lo mo ikere yen lọlọ gbe sipo agbara gba ese pele pele o fi le lo iseme aye ti na pẹlu fọkan balẹ ibadan gbogbo awon ton so lataro lọya lana ni egbọn mi dada ni won awon gbogbo awon baba I chief ko se temi ati oni conversation because mi na wa ni line Olubadan mo de ro lele wa mo gajile mi na so o agboju ba ni a de mo bu se nlo to pe ogbo agbaye be ma cherish ibadan beni nipa pe the next line of olubadan to ma je the next 20 years of olubadan ati mo beni so sheri oro ti mo fe so fun yin ni ka won yen na ka fi kogbo die okay sheri won to ba fe gbe kutu ota e ma gbeji ma gbeji o de da ka de ma jajadiju ajadiju lo ko ba won high chiefs yen to fi de pe oro won ti ko yeku ti e ma wuye lowo rara baba to gbese yi ko lo bala lojo lo ko ba foriju won amen awon eyan ji lo wa ni waju won high chief ni ji lo wa ni waju baba to gbese le ni yi awon gbo lero fa won ma de ko ba de be be ni awon mi ji ko le ra won ni o tu pe ara ibibi oba yen e wa ni ikosinu wa laarin awon dandan seri kesi oro ti mo so fun yin e go investigate ke de quote mi pe balogun lati London emi ni mo so awon chief yi lo ba governor Ajimobi okay ti won investigate governor Ajimobi pe bi Olubadan se treat awon oda down lorun yes so ki wa na ti wa wa nle maybe pe Ajimobi na to de tin nkan to fe se ninu ara wa run bomb lowo won wa introduce se mi so she wa introduce se won won se itori che pe former governor wa very clever man ibi to pari se won de o ti fi o ti implement kini sin gazette of state ben ipe won ni ma joba so eyin te mo pe e de ni ambition Olubadan e wa fe fi okoko pa eye meji it's not supposed to be yan je meji la ba se get me so eyin te ti gbadde gbate gbadde